قليلا ما تشكرون
nítorí tí mo dá yìí ẹ ló fún mi ẹ ló tó fún mi lẹ́ẹ̀ fún gbogbo ẹ tó bá mọ̀ ń lò dáadáa etí rẹ èyí tó fi gbọ́rọ̀ ọlọ́run yẹ kó pọ̀ jù èyí tó fi wọ ọ̀rọ̀ ọlọ́run yẹ kó pọ̀ jù èyí tó mọ̀ fi ru ọ̀rọ̀ ọlọ́run yẹ kó pọ̀ jù tó mọ̀ fi rò ń pa iṣẹ́ ọlọ́run yẹ kó pọ̀ jù pọ̀ní ìlànà tẹ̀sán. Mari baba to sick ti ori toto ah ah at age of 73 la ilaha illallah o wa na ma so operation fun mi o bi mo ri toto pada mo wa so operation fun operation e wa successful o ba fun mi bill o ba fun se fun mo ti mi le ni ade ni doctor wa ni baba elu am the word you la le mu wa o ni ko mu 700,000 naira o ni ko da ke so pe ke mu 70 million wa easily ló ń mú kalẹ̀ ìdókòwò ṣe lọ náà ṣùgbọ́n òun ti pé 73 years láti dọ́nà rẹ̀ ní bí òun lòun ń tọ̀ bó ti wù lòun ń tọ̀ ọlọ́run wá sí ìsìtọ̀ yẹn lẹ́ẹ̀kan ẹgbà 700,000 fún àìpé gbogbo òtọ̀ tí òótọ́ láyé náà láàmú san 700,000 fún ta ní olùwó olùyẹ sẹ́yìn pẹ̀lú ìwé sọ̀rọ̀. Zara ha kun fi leha. O pin yi sile, o wu yi lele, yo tun pin yi pada. Allahu akbar. Wa kafara kun fiha, o le ka epo. E wa po lo jana, la yi lo ni wa 7 billion yen lo wa lori le. La ilaha illallah. O wa 7 billion yen. Everything you are not important at all. Tọ́lọ̀ bá ní ìdí ẹ̀rọ yìí ó ní èèyàn 7 billion ìwé yọ kan ó máa kára ẹ̀rọ kún kan. Tẹ́gbẹ́ èèyàn jẹ́gbẹ́ náà fẹ́ ló ó wípé èèyàn kan ò lè wúlò lọ́dọ̀ náà. Èèyàn kan ò tó bẹ̀. Zara akún fìlà àrò ó ní ká fẹ́ra kún fìlà. Èmi mo ní kẹ́ pọ̀ sórí ilẹ̀. Ẹ wá pọ̀ títí bẹ́ẹ̀ ṣe pọ̀ ni. Tẹ́ ẹ bá ní tẹ́ ẹ tí ìjọ ọlọ́run bá ń rìn lọ́wọ́ gbogbo yín ò lẹ́ni. يقولون من فرط وتوبهم وعنادهم استهزاء
النبي صلى الله عليه وسلم قال لك يا عم الله عليه وسلم قال لك رسول الله أم واسم من فرتي وتوبهم دادا لقريمان كاي دادا لقريمان كاي دادا لقريمان بارا فإناتهم أتي قفة تقرر لهم نهلسا إسي زاهن دي تجاتي ونصر دي قبع ونفع النبي شيء يجي متى هذا الوعد والقيامة نائبا ونو ديكم ويقولون متى هذا الوعد ويقولون متى ويقولون متى هذا الوعد كنتم صادقين يقولون متى هذا الوعد قال الكلام هو الوعد الوعد ادمو نجيب لا اله ادمو في اقبل صوت الله على الهدي والشيوا اشيو الشيوا يقولون ديكم يقولون صادقين تقولوا ترى المسلمين ان وعد Especially as you know that Judaism, Christianity, and Islam. Not so great, there is another day. Not so great, there is a year after. Okay, then you be, then you are yes, year. Another year after is coming. After year. Go, bless me that I know so well. But I want to pray, Yakulu na mata aza lwaad. In kuntun so jiki. Yakulu na mata. Ọlọ́run wa fẹ́ sọ fún wa ọ̀nà tó fi tẹ́ fi ronú. Ọlọ́run wa fẹ́ sọ fún wa létí. Ọlọ́run wa ló ń fún wa ní ẹ̀ ó fún wa létí. Ó fún wa ló ń fún wa ní ẹ̀yìn. Ọlọ́run wa fẹ́ ká lọ bẹ́ẹ̀ tẹ̀ta. Wọ́n á sọ pé
نحن على كنّاكم فلو لا تزدقون أولا جاهين كلا بيغر فلو لا تزدقون أبا رأيتم ما تمنون Eri atau tabidani ispam tabidani. Anu taruku namu, amu anu taruku. Saya ilai dani abawa. Tidak ilallah. Tabidani. Saya ilai dani abawa. Anu kadal nabi nak kumenu. Awani lak cepuni kadal lehinon. Amu anu di masuki. Ene kule bawa matu. Ala amu badilah amu zala kuwanu syahu di malaka alamu. Ini itu macam change ni, eh, macam dijong belajar. Kalau kita alim tu nasi ada leula, kalau kita dzat karun, siapa yang mampu untuk jadi? Kalau kita dzat karun, eh, kita orang jadi. Apa itu mata rusul? Kalau kalau dah mampu, apa itu mata rusul? Eh, rinteri mana? Anu dah sudah hujan, anu dah nazar hujan. Eh, ini kau saya hujan. Na ilaha illallah. Na kuzi ni kun to wu yo oje la tan ni. Allah. Allah ni ye ti ke ma pe to te ina ba de ra don ati pe ni di ole. Allah Allah. Afara e tu ma ta'rusuna antum tafrahuna amna no sare o. Afara Saya ingin jago produce pada. Aku nak nazar pun. Abang aje rite guri, tewe tye. Pada lepas aja dia visit tu sih. Aku nak nazar pun. Siapa ni abang? Nah. Oh, nashau lajalau. Kalau tu bawa, ada kuah syaf. Yo beli paris melayu. Pasal tu tempat kahun, pasal tu tempat kahun. Eh mana kita ni? Eh mana gigi? Ada ni muda ni, cepu wet, muka wet. Ibu ni leh, asyik leh ibu. Asyik pada lepas aku tak fungsi, asyik fikir. Ibu jauh lewat orang tu. Pasal tu tempat kahun. Inna lahu jalamun. Allah Akbar. Pasal Allah Akbar. Pasal tu Allah Akbar. Inna lamugramu gizete, inna lamugramu. Inna lamugramu, inna lamugramu. Inna lamugramu, inna lamugramu. Bali nalu marumu, emani ha? Kalau orang wale malu, ah, ubang lobi, gizete. Allah dinai walau tu Allah dinai walau. Apa itu maliman lazi tashabun? Allah ni saya ni aku umi temuni. Apa itu maliman lazi tashabun? Apa itu maliman lazi tashabun? Apa itu maliman lazi tashabun? Apa itu maliman? تشربون إيه ربيتموني أنتم أنزلتموه من المزني أمنا من المنزلون شاف إيه السوق التي بيشودني أبا ولا سوق لي أنتم أنزلتموه من المزني أمنا من المنزلون أنتم أنزلتموه من المزني أنتم Allah. Ama wacha. Antu manza tumu min al-muzn. Sai da yusu so kale ni shudu. Al-muzn. Al-muzn. Allah. Antu manza tumu min al-muzn. Tama ama ama ti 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 gran ko. Na'am. Ti gaba jimanya. Na'am. Oni yoba ka mon ko. Ana ba ha. Hein? Ah, tu, hein? Yo, on y va quand on y... Ah. Tu y va quand on y... Non, on y va, hein? Ama, va, va, on y va, il y a un chameau.
I answer answer. Talk about Tima, you don't want me. So, to go ahead, teach you, don't have a yara. Oh, I'm going to leave you on YouTube. Go for it. So, I'm going to go to Philippe. Why, here, Antum, I thought I hate to Molima and Lashi Tashira Guna. Antum and Zaltu Mumina Limuzi, Amunano Limuzi, Lola, Inna, and Zalina, who feel like Fama adraka ma laylatul qadr laylatul qadr khairun min alf shahr tanazzalu al malaikatu wa ruhu fiha bi izni rabbih min kulli amri salamun hiya ta'amat za'il fajr me kan yan on wa ni kon han ni dede yu ko yan yo ni me ka ba ni me ba ka ni me ka ba lo bi oni no no han to ma han on wa lo le mu ere ja Emeja, Arama Lua. If you come out for Larama, you know, I'm more at the 66. Oh, if you see, you are dead. Can you come in? Money. You will go to my place. I'm fine to money, man. Let's eat a shabu. I'm not here, I don't tell money. I'm not home in the Muslim. That's the cloud, that's the rain cloud. Turning of cloud, meaning cloud, last one, rain cloud. I showed you two wrong me or to show you two new wrong me. If you wrong me alone, the only Ninja Muzini. If you near wrong me, Sahab, Lassan, and Muzini, the Hebrew, your mom, me that day. I'm to answer it to move. I'm not going to be able to do that. Ti ba se ka won die kan wa nu ni tin du ko ni o mi ti o ro mi jo koro ni atara iwo bu iwa iwa bu tin be la to wa wa ma na be adam e ti o ro e ti o koro ni o ba je so to ri ka won die ni nu yi won ti a ko fo lohun an tu e la na sha o la jalina o ujaja fa la Mo de mo pe ti gba pa mi yen to ma ma ri o je ti mo le je ni fo bi mo bi se mi mi de mo lo ni wa yo omo to wa bi omo ojo ta lo ko mo ojo pe ti bi ba pa enu lo nu ya ko se ro pe mu ni o yo lo to ma kun je si le ko po yan se wa lu si mo kun o fa ni Allahumma Allah ba lu si mo pe ti fa ni mo fa ta lo ko intuitive intuition wọ́n yẹ kọ́ yẹn lọ́lọ́run níbi ni ẹ̀mí ni táyín ẹ̀mí náà ni gbogbo lára yín yẹn ta ló kọ́ mọ̀ kókó ta ló kọ́ ọlọ́run sọ bá lẹ́gbẹ̀ẹ́ mohammed inú súrà tó yá sí
nítorí pé ọmọ náà dáadáa náà ní tó bá ti kú á rò fún kò ní jí mọ́. Ọlọ́run wá fi àwọn examples yẹn rẹpẹtẹ sínú Qur'ani fún Adébíwá Muhammad. Sọ́kọ́ àlùmọ̀ rẹ fún bá dàbí àwọn àlùmọ̀ tó ṣáájú pé àwọn àlàmìyára lè ní sáánù tọ́mọ èèyàn orí mi àdínà àdàbí ní àrùn mi ní ti bá ti. Bí àwọn ọlọ́run wá dẹ̀hùn látara àtọ̀ ní. Àbí àwọn àṣẹ́jáwá àti ìmú bínú. Ọlọ́run ní kàkàkọ́ mi èèyàn dúpẹ́ rí ọlọ́run wo bá tó tóbi. Ó wá dábi látara nǹkan tó lẹ fún àjẹ tó lágbára. Àṣẹ́jáwá àti ìmú bínú. Ọlọ́run ní kàkàkọ́ mi èèyàn mọ èyí kó dúpẹ́ kó mú oore kó mọ̀ yàrá òtúrú. Àti ìmú bínú ìjà lójú ìjà ló gbé kọ̀ọ̀mì ọlọ́run. Ẹni náà wò pé ọlọ́run ní kẹ tó béèrè pé ẹ bá mi jà ẹ jẹ́ sọ fún yín ọ̀nà tẹ bá mi jà. Ẹ ti rí wọ́n dára bá dára. Wọ́n dára bá dára wọ́n dára wọ́n dà sí àbálẹ̀ kàwọ́. Dọ́lábàlà náà mọ́sàlá dọ́lábàlà náà mọ́sàlá. Bí a kò tí gbé kẹ̀, owó ò tí tóbi tó jẹ́ owó tó. Bí a kò tí bímọ, bí a kò tí lọ́nà, bí a kò tí náyà, bí a kò tí lọ́kọ, bí a kò tí kọ́lé, bí a kò tí dímọ́. Ọlọ́run ẹni tó má sọ fún mi pé ìlú lè dá fún mi mọ́ ó kojú ìjà sí mi. Ibi tí mo ti dé ẹ lẹ ó wá ìpàdà jẹ tó lágbára ó yẹ kó mọ̀ pé kò sí tí ì lè ṣe mi. Omi mo fi dẹ́ omi kínkínní ló wá tóbi ló gbọ́n ló láàká yìí ló ṣe gbogbo ẹ̀. Wọ́n ti wá lọ pé kí ni kì í lè ṣe kí ni kì í lè ṣe. Lọ́lábàlá náà ń bọ̀sẹ̀ náà. Ó wá ń kọ́ àwọn ọlọ́run lẹ́gzámpùs pé àwọn olówó ẹ mọ̀ ọlọ́kùnrin kan wọn àtọ̀rẹ́ rẹ̀ lọ ọmọ ènìyàn wọ́n ní alábà muhammed àwọn sẹ́ńdà ti bá dé láì yóò mọ̀lì kìyàmà alhàmì dùn the best of sẹ́ńdà dálì kìyàmà àwọn tó bá wà bí fún yìí wọ́n láwọn méjì lọ wọ́n sọ fún rẹ̀ pé àyìnà nánu ìnà yàtì mú na àti ìhìlẹ̀ àṣà wọ́n rí àwọn ilé ńláńlá pé kí yàn lọ́gbà nánà àyìnà kí wọ́n á rí àwọn jẹ̀rán jẹ̀rán lórí. Àyìnà nánu ìnà kú ilẹ̀ yasimu na azihile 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 asa pàtó kí àwọn owó yìí gbóla wa ọ̀rẹ́ tí ti pé ẹlẹ́dàá ti wa ìrírí kan ìmọ̀bi olórí pé yan rí ohun ìbálẹ̀ yan ti ọ̀dẹ̀. Yóò ti rẹ́ ni sọ́mọ ti fàyà. Ọlọ́run yìí yẹ kan ṣọba tí mo ń rẹ́ ni. Ẹlòmíì ń kọ́. Ìwé yóò sọ sọ́lọ́run gan. Sọ́lọ́run náà ló sì sọ rélíìsì. Ọlọ́run tó bá jẹ́ pé òun rí pé mo sí ẹni tó tọ́ ni. Ẹlòmíì ò ní. Ọlọ́run ìwà mi dá mi lẹ́jọ́. Tọ́lọ́run bá déjọ́ ẹ ò mọ́rú ẹjọ́ tọ́lọ́run ò mọ owó ọba adájọ́ tọ́lọ́run ni. Tó bá fi lè sọ fún òfẹ́jájọ́ ìyá sí fèèjì. Ó ti rojọ́. Kú lù ní ẹ̀ máa ti mímú náà pọ̀jù. Kú lù ní ẹ̀ máa ti mímú àjù. Gbogbo tọ́lọ̀ máa ní fún ìyà jẹ yẹn. Ẹ̀rì kí àjẹ́ ìdọ̀tí ó wà justify. Yóò sọ ọmọ pé ó tọ́ sí ìyàgbé. Kò sí ìlú tó lè ṣe níjàrá. Kú lù ní ẹ̀ máa ti mímú pọ̀jù. Tọ́lọ̀ náà bá jẹ́ ni mo kẹ́yàn. Tó bá padà rí òní píṣẹ́ tó ṣe kọ́ ó fẹ́ dẹ lọ́la ni. Èdè àgbọ̀ pọ̀ lẹ́nu ọmọ náà bí Adam. Wàdọ̀rábàdà náà bàzàdà ọ̀hún. Wọ́n yà sí Amẹ́ríkà ọ̀hún. Wọ́n yà sí Amẹ́ríkà ọ̀hún. Bí wọ́n fọ́ àwọn ọlọ́run ní ẹ̀gzám. Mo lọ ilé ìwé náà. Mo ní first class náà. Ó jẹ́ kí o rí báyìí fún mi. Èmi ló ń sọ yìí. Nàìjí àmàlìkà ó ti gbàgbé mo ti tẹ́ ẹni. Ó wà ní mẹ́ni òye ìzọ́ ọmọ wáyé ọ̀dà bíi. Egun tó ti kú pa òun ti fẹ́ jí. Ó ní yóò yí àlá sí àṣà àwọn àmàlù láti rìn. Ẹni tó fi ilé rẹ̀ lálàkọ̀ọ́kọ́ tí yóò rí tẹ nìkan tó tó ń ṣe náà yóò jí padà. Ó wà pé kó lè hálíkì ní alí gbogbo kan nípa ẹ̀dá tó dá gbogbo ẹ̀ ló mọ̀. Àlàyé àdàlà fún mí àṣàjárí àádọ́rin náà.
فايزا الذي جعل لكم من الشجر الأخضر فإذا أنتم منه توقدون فإذا أنتم منه توقدون الذي جعل لكم من الشجر الأخضر فإذا أنتم منه توقدون فإذا أنتم منه توقدون على عادوني تجيني تقولي كلوروفيل شو ما سيا كلوروفيل تجيني توب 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 شجاري لا عادوني الله ني يقولوا ما مونا جا دم الله هاي زاد مني وتو كدول أت ما له لين تين لا راري الله جعل لكم من الشجر لا عادوني تجيني توب توب ama tu kana ama kuna ama juna ama tu jok kan waktu mata nambe ah ama dili tolong dari owo lo nong do owo ni kiti tu tim tana gogo owo mata mata no tu ekete igini ibi kinam jere ba naam sajari la adori ni nara huwa din tem moso dinna inna owo ni jebe sajari la odia kumba eh Ana Allahu Akbar. شجر الأحضر جعل لكم من الشجر الأحضر النار فإن ساعات منه توقدون تطرر إما واتنا إما واو إما إما رالي إما رامتو إما شكيني توقدوا إما تقرين تلالي جعل لكم من الشجر الأحضر الذي جعل لكم من الشجر الأحضر النار فإن ساعات منه توقدون I am a man. Intolo on try lati fun wa gbo kini ni pe into ti won le ji pada intero o le leni olorun ni mi asipe mi sibe intero o le leni olorun asipe mi sibe okan na baba wa mo leni kan mu mu lo do ba mi ni ba mi yusuf ya sala ala ala ni en wo mo mo mu lo do ba mi wa so pe wa so pe o so ba mi pe to Again, so much for the people you are. Then, by reason, quality spam calling domain. I share long larry. But, me, in total, I'm looking to pay 5 years for come back. So, you put a bit that the long time for money, what's I? Talk about that, I'll be talking about that, so you have to do the money. I want your own comprehension, one bigger. Only, come on, but only, monsieur, I don't care. Kalo lem pe in to ti kun leji omo eyan mo ma fun olohun ni example ti o se mu la kai wa
Friday.
lori gun mene re agaye to ma ti fi kiki man bi kan eh to ma fi le kiki man fi kan na ko da kini je aba ti kiti boya asuba la wa wa mo ti wa kiki man bi kan ni lu kan laye alkiyama fi dinesu kini allah la ma agbala gba ta ba ti kiki man ni e barika ji mo tori ta fi barika o tu dinesu kini la ilaha illallah ayo ni pare mo le o solo e ka si di deputa lo solo o leyin lo sai ninu e ni ta gbo ni a de je ta la police ya salu na ka ni sat ya salu na ka ni sat ayana mo isa fi ma anta min zikra illa rabbika qanta o je ka san rapo lo madina sallallahu alaihi wasallam ata amu dan fala tasajidun surat an-nahl na'am ayatu al-awwal min surat an-nahl ajakan na'am tawashiran tawashi tawashi dua surat an-nahl kaita حتى أمر الله فلا تستعجلوه سبحانه وتعالى أما يشركون حتى أمر الله فلا تستعجلوه سبحانه وتعالى أما يشركون fala tastajiru olohun ni amullahi oro ase mi olohun pa ki amode atao ti de tama goro ta mi ta ko gani o ata amullahi oro olohun ase re pa ki amani ti de fala tastajiru e mo ko lo ko ti de da ko so ye ye yan o ti de e lo so ko ti de o olohun ti de confirm ti ara yi fala tastajiru e mo kan lu ko ti de la ilaha illallah se ni kan ba lu le fu fu mi ki olohun mi o ti de fala tastajiru e tun mo kan lu ko ti de da mi ku yi wa olohun na lu yi ata amrullah fala tastajiru ata amrullah fala tastajiru na Okay. Ah, yen bele o gbale idanara nu.
Ọlọ́run ni ó wà nínú kòkó. Amín.